Code of Ethics and Standard Operating Procedure. Now on the foreign scene, Kenya's President William Ruto has arrived in Beijing for the start of a 4-day state visit to China. The visit, on invitation of Chinese President Xi Jinping, is expected to bring the two countries closer together in sectors such as trade, transport and technology. This comes in the wake of 10% tariffs applied by United States President Donald Trump on all Kenyan exports to the US, which have accelerated Nairobi's quest to diversify its commercial partners. President of the United States of America, Donald Trump, has revealed details of a telephone discussion with the Prime Minister of Israel, Bibi Netanyahu. He disclosed this in a statement today. Giving details on the discussion, Trump said he and Netanyahu discussed several issues, including trade and Iran. According to him, the discussion went on very well and they are both on the same page on every issue. In a solemn ceremony this morning, Pope Francis's open coffin was carried by clergy through St. Peter's Square, beginning its final journey from his residence within Vatican City to St. Peter's Basilica. As the procession made its way across the square, bells tolled as thousands of worshippers gathered to pay tribute. More than 200,000 mourners are expected to come to St. Peter's Square on Saturday to pay their last respects to the pontiff. Singapore has finalized contestants for its third May general election, with the ruling People's Action Party fielding 32 new candidates in the biggest ever refresh of the party that has ruled the city-state since independence in 1965. The move follows a pledge by Prime Minister Lawrence Wong, who took office last year and assumed the PAP leadership to bring in new blood, new ideas and new energy to steer the country. The election also comes as Singapore faces uncertainty in its trade-reliant economy and the possibility of recession and job losses caused by the US, the President Donald Trump's tariffs, even though the wealthy city-state will be subject to only a 10% levy compared to much steeper tariffs imposed on its neighbors. Now talking sports, Liverpool could be confirmed Premier League champions this night. The Reds maintained their 13 points lead over second-placed Arsenal with a 1-0 win at Leicester City. Trent Alexander-Arnold blasted in the winner at the King Power Stadium to put Arne Slot's men within 3 points of winning the title. However, Liverpool could already be champions if Arsenal lose to Crystal Palace at the Emirates today. But if Arsenal beats Palace, then the Gunners will move 10 points behind Liverpool, having played a game more. With 5 matches left for Liverpool, that would mean the Merseyside club would need to beat Tottenham's Hotspurs at Anfield to secure the Premier League title next Sunday. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms, Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast, and on X at Dominioncast. That ends the news at 1. I am Usarinuma Saba.
Ẹ kú dédé ìwòyí, ìròyìn ọjọ́ kan rí ló ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ Dominion TV Ìbàdàn. Orúkọ tèmi ni Ọlámídé Dáhùnsì. Ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìlọ́jọ́. Ní ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto gúnlẹ̀ sí orílẹ̀-èdè China fún àbẹ̀wò ọlọ́jọ́ mẹ́rin. Ààrẹ Donald Trump ṣe àfihàn ìjíròrò pẹ̀lú Netanyahu. Lábala eré ìdárayá, ó ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gba ife ẹ̀yẹ lónìí yìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ lábẹ́ ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì nípínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí ìjọba àpapọ̀ ti jẹ wọ́n lówó oṣù márùn-ún àti àwọn àjẹmọ́nú mìíràn. Àwọn òṣìṣẹ́ ọ̀hún lábẹ́ àsíá ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kéde ìyanṣẹ́lódì ọ̀hún lánàá òde yìí ní ẹnu ìloro iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ ti ìjọba àpapọ̀ tó kalẹ̀ sílùú Ìbàdàn tí ń ṣe olú-ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Alákòóso ẹgbẹ́ ọ̀hún ọ̀gbẹ́ni Andrew Emelieze àti akọ̀wé ẹgbẹ́ náà Ìtọ̀rọ̀ Obong nínú ọ̀rọ̀ wọn lákòókò ìyanṣẹ́lódì náà ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ ọ̀hún ti kọ́kọ́ fún ìjọba àpapọ̀ ní gbèǹdéke ọjọ́ 21 kó tó di wípé wọ́n gùn lé ìyanṣẹ́lódì náà. Àwọn òṣìṣẹ́ ọ̀hún ṣe ìlérí láti tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì ọ̀hún títí di àkókò tí ìjọba yóò ṣe ohun tí wọ́n fẹ́. Ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ akin láti mú òpin dé bá ẹ̀ka ìpèsè afẹ́fẹ́ gáàsì níbi ó ti so papọ̀ pẹ̀lú ọ́fíìsì tó ń rí sí afẹ́fẹ́ gáàsì àti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Àjọṣepọ̀ ọ̀hún ni wọ́n fẹnu rẹ̀ kò lákòókò ìpàdé tó wáyé nílùú London láàrin mínísítà kejì fún àlùmọ́nì epo petro ní ilẹ̀ yìí Ekperikpe Ekpo àti àwọn òṣìṣẹ́ lẹ́ka tó ń ṣàbójútó òfin tó níṣe pẹ̀lú epo petro ní ilẹ̀ yìí. Àjọṣepọ̀ náà ni yóò mú ìdúróore àti ìdàgbàsókè dé bá ẹ̀ka tó ń rí sí afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè yìí léyìí tí yóò mú ìgbélárugẹ dé bá ìpèsè àwọn ohun amáyérọrùn lẹ́ka afẹ́fẹ́ gáàsì náà. Ní ìbámu pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó, àjọ ààbò ara ẹni ní ààbò ìlú NSCDC ti fi kélé òfin gbé àwọn ọmọ àjọ náà tí wọ́n fọ̀nà ìbùrú gba mílíọ̀nù 5.2 náírà lọ́wọ́ arìnrìn-àjò kan. Àtẹ̀jáde látọwọ́ agbẹnusọ fún àjọ ọ̀hún Afọlábí Babáwálé jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó tàn kálẹ̀ ní orí ẹ̀rọ káyélujára ló ṣe àfihàn àwọn ọmọ àjọ ọ̀hún tí wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ arákùnrin kan tó ń lọ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Oǹdó láti Àdó Èkìtì. Adarí àgbà àjọ NSCDC ọ̀hún Ahmed Audi bẹnu àtẹ́ lu ìwà ọ̀hún tó sì ní kò sí ní ìbámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ àjọ náà. Ní ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ti gúnlẹ̀ sí Beijing ní orílẹ̀-èdè China láti bẹ̀rẹ̀ àbẹ̀wò ọlọ́jọ́ mẹ́rin sí ilẹ̀ náà. Àbẹ̀wò ọ̀hún ló wáyé látàrí bí ààrẹ orílẹ̀-èdè China Xi Jinping ti ránṣẹ́ pé léyìí tí yóò mú ìbáṣepọ̀ tó lọ́rìn dé bá orílẹ̀-èdè méjèèjì lẹ́ka ètò káràkátà, ètò ìrìnnà àti ìmọ̀ ẹ̀rọ. Èyí ló wáyé láàrin àlékún ìdá 10 tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ń dé bá àwọn ọjà tí yóò máa wá láti orílẹ̀-èdè Kenya sí orílẹ̀-èdè Amẹ́ríkà, léyìí tó jẹ́ kí Kenya rìn síwájú láti dókòwò pẹ̀lú orílẹ̀-èdè mìíràn. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti fi ìròyìn nípa àjọsọ tó wáyé láàrin òun àti olóòtú orílẹ̀-èdè Israel Bibi Netanyahu léde. Ààrẹ Trump ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde. Ó ṣàlàyé wípé òun àti Netanyahu ni wọ́n jíròrò lórí onírúurú ọ̀rọ̀ léyìí tí ètò káràkátà àti ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Iran jẹ́ ọ̀kan. Ó fi kún wípé àsọyépọ̀ wà láàrin òun àti olóòtú orílẹ̀-èdè Israel ọ̀hún. Àwọn olùṣọ́ àgùntàn ti gbé ara Pope Francis ní òwúrọ̀ òní láti ilé ìgbé rẹ̀ ní Vatican gba àárín gbọ̀ngàn Peter Square kọjá lọ sí Basilica. Níbi wọ́n ti kọjá ní ọ̀pọ̀ ènìyàn ń dárò tí wọ́n sì ń fún ara olóògbé ọ̀hún ní iyì ìkẹyìn. Kò dín ní 200,000 ènìyàn tí wọ́n ń retí ní ọjọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí láti dárò níbi ètò ìsìnkú Pope ọ̀hún. Orílẹ̀-èdè Singapore ti parí ètò
lórí àwọn olùdíje nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 3 oṣù karùn-ún ọdún yìí níbi ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìjọba lọ́wọ́ ní ilẹ̀ náà láti àkókò tí wọ́n ti gba òmìnira ní ọdún 1965 ìyẹn People's Action Party PAP ti ní olùdíje 22 ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí ló wáyé níbi olóòtú orílẹ̀-èdè náà Lawrence Wong ti gba ìṣàkóso orílẹ̀-èdè ọ̀hún ní ọdún tó kọjá jẹ́jẹ́ láti rí i dájú wípé ẹni tí yóò tukọ̀ orílẹ̀-èdè ọ̀hún ni yóò wá láti inú ẹgbẹ́ òṣèlú PAP ọ̀hún. Ètò ìdìbò náà ni yóò wáyé pẹ̀lú bí orílẹ̀-èdè Singapore ọ̀hún ṣe ń kojú ètò káràkátà tí kò ṣẹ̀nure látàrí òfin àti àdékùn tuntun tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump. Kí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gba ife ẹ̀yẹ ìdíje Premier League ní alẹ́ òní. Ikọ̀ Liverpool ni ó ṣeéṣe kó jáwé olúborí nínú ìdíje ọ̀hún tí ikọ̀ Arsenal bá fẹ̀yìn jọlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lónìí yìí tí ikọ̀ Arsenal bá yege nínú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú. Ìròyìn ọjọ́ kan rí kò ní ju báyìí lọ láti iléeṣẹ́ Dominion TV Ìbàdàn. Ẹ lè kàn sí wa lójú òpó www.dominion.org.ng tàbí kí ẹ bá wa dọ̀rẹ́ lójú òpó Facebook, Instagram àti TikTok tí ẹ bá tẹ @Dominion Broadcast. Ọlámídé Dáhùnsì